Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv. What's wobi? Omo balaye kan ni owo ti baba yi ni bi ti o ti fe gbemi baba to bi lomo. Baba un o lo je oba kan ni ipinle Ogun. Awon mefa ni awon mo de won yi lawon okunrin e ti owo lopa ba le to je se yi pe won kura won jo lati pa oba alaye kan ni ipinle Ogun ni ojo kokanla osu September cha wa yi ni agbo pe owo awon lopa ipinle Ogun o ba awon omode yi ni bi ti won ti wole kabesi oba alaye kan ti won yibon lati gba emi oba alaye ohun oro yi o jade ni bi atejade eyi ti SP Abimbola Oyeyemi eni ti o je agbenuso fun awon olopa ti o nse alaye oro yi o pe awon chowo ba ninu awon mo yi won loye pupo lara awon awon na ni Michael Ayodele ati Monday Samuel Ademola Matthew Ahmed Jelil Ogundele Oje ati Sukanmi Fadina o pe awon omode won yi aba won ni o nibi to je se pe leyin gba ti won ti npe lako ti won pe wi pe isele yi o nsele ni afin oba agbotako le to je se pe ni owo agogo merin o koja iseju 25 ni awon arakunrin won yi ti a mo si omo egbe egbe okukun ti nje aye ni won ti rirajo ti won ti n kolu ile oba ohun ngba ti owo lopa wa ba won nibi ti won ti mu won ti won ka won mo be ti won ti yibon lowo won wa n be ro won pe e se ti oro fi ri bayi won pe ko ma se be bo se je ni pe ikan ninu awon amo ya won ti won jo je elegbe okunkun ohun ni o pe awon bi pe ki awon wa koya fun awon lati wa pa baba eyi to bi lomo awon pe ngba won bi omode ohun ni pe bawo lo ti se je oni kabesi oba laye ti o je baba ohun o n ba iya ohun fa hohohu kan eyi to je se pe o ti pe die nitori die ohun wo pe ko n kun baba kuro lona ki baba ki o ma lo sorun alakeji eleyi ni awon iroyin eyi ti o n te wa lowo lori bi awon odo ti won wa ninu egbe okunkun ti won se se ose laabi eyi to je se pe ko mo baba ko mo iya lasiko yi afi ki olohun ko sanu wa keleyi ki o si ma je eko eyi to gbopon fun gbogbo awa obi ati awon ewewere le to je se pe ti won ba ko wa ni olohun ki o ma se omo wa ni omo ti o se kupa baba ati mama re eleyi ni iroyin lati ikanni Facetv Africa okene ya yo ba mi oluwa se won adisa olohun yo Nyoka City Wayne, a she ten tenti siwa. Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, Facetv. Was Wobi?